bí ló ń sọjọ́ ìbí lónìí o. mo ní Abel Kẹ́hìndé Òjó ẹ̀dùnjọ́ bí ló ń sọjọ́ ìbí lónìí o. mo ní kórí jẹ́ òpẹ́ orí jẹ́ ògbó. mo ní kórí jẹ́ olólè yí pẹ́pẹ́pẹ́. mo ní kórí jẹ́ ògbó. mo ní kó pọ́pọ́ kó fèrèkì tóbi kò jẹ́ wọn mọ́ pẹ́pẹ́pẹ́. mo ní wo mà ní báwọn fojú rí bí nílé ayé. mo ní bí òní kan tẹbítẹbí tilétilé tààràtàrà rẹ̀ lágbọ́ lọ́rùn ọba. èjìlá ara ìṣokùn mo ní máa gbóhùn ẹnu mi. Akẹ́hìndé gbẹ̀gbọ́n mo lọ́mọ ẹdun tí ń ṣeré orí igi. mo léjì rẹ̀ wòlé olówó kò lọ bẹ̀ ó wòlé ọlọ́lá kò lọ bẹ̀. mo ní ilé alákìsà ló lọ èjì rẹ̀ ìsàlákìsà dá lásoso tòsí dọ́lọ́rọ́. mo níbi Táyélolú bá lọ níwájú mo ní Kẹ́hìndé a máa tọ̀ ọ́ lẹ́yìn. mo ní Táyélolú ni aránníṣẹ́ pé kó lọ́ọ́ táyé wò bóyá yé dùn bí oyin. mo ló táyé wò tán ó láyé dùn bí oyin ló bá ṣẹ́wọ́ sí Kẹ́hìndé pé kí Kẹ́hìndé wọ̀n bọ̀. mo ní bẹ́ẹ̀ Kẹ́hìndé gbẹ̀gbọ́n o. èjì rẹ̀ ara ìṣokùn ọmọ ẹ̀dúnjọ́ bí ọmọ ẹ̀dún tí ń ṣeré orí igi. òbẹ́kẹ̀sẹ̀ ẹ̀bẹ́kìtì ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà ó sàlákìsà àdá láṣọ. mo ní gbajúmọ̀ ọmọ tí ń gbàkúnlẹ̀ yá tí ń gbàdọ̀ balẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ. mo ní wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. mo ní ta ni ó bí ìbejì kó nọwọ́. mo lè jìrẹ́ wù mí lọ́mọ mo yà nọwọ́ o. èjì rẹ̀ kí o èjì rẹ̀ tí mo rí tí mo yọ̀ o. mo lè jìrẹ́ tí mo bí tí mo jó. mo lè jìrẹ́ ọ̀ọ́kíní. mo ní bẹ́ẹ̀ orí rẹ̀ àfirè ẹ̀dá rẹ̀ àfirè lágbọ́ lọ́wọ́ ọba. oníyẹ ń sáré ṣe wéréwéré ooo. oníyẹ ń sáré ṣe wàràwàrà. mo láyà rẹ̀ ló ní ń kí ọ ló ní ń poríkì rẹ̀ jáde. ọmọ ọba ọmọ wa ọkọ̀ mú bọ̀ wálé. èjìrẹ́ ọ̀kín ọmọ wa ọmọ akẹran buraka ọmọ Joseph Fápọ́nlé ọmọ òjò ànímọ̀ òjò ànímọ̀ sàún lọ́sọ̀lọ̀ ọmọ mẹ́rẹ̀ nígbàdúbọ́lá tìlú òfòmù lórí àwò nígbàjọ Ìlọrọ̀. mo ní Kẹ́hìndé ọmọ wa ọmọ ìlú mẹ́ta òfin ọmọ Kúrúmì ọmọ Gbádámù ọmọ kíkú fọ̀nkẹrù gbólójò. mo lọ́mọ àmàmà múmú ọmọ òrí bẹ̀rù ọmọ ọwọ́ ọmọ atúlùtẹ̀. mo lọ́mọ wá ọmọ amúnirúgbọ̀n kí yèyéré àkàrà rúfin àná ọmọ amúnijẹ márààrún ọmọ yéèrí lókè òwòdó ọmọ wa òjì mọ̀dé lóró mo ní ọmọ odò ògidì àyè ọmọ jàgbádùrà ooo. mo lọ́mọ òkèrú bí iná yéésù ìdáná ọmọ òkèrú bí ọ̀tá yéésù àrùrọ̀ ọ̀tàbọ̀ra ọmọ kékeré lásán wọn lóde ìgbàjọ elégòlò lásán wọn lóde rẹ̀. mo lè yóò rí lọ́jà ni ó ra fún mi wá. mo ní kíní tó ṣe kúrò lóye. mo ní bẹ́ẹ̀ bàbá mi má ròkù kàkà kó ròkù wáyà rẹ̀ sí lọ́sùn. èjì rẹ̀ òkè ọmọ mo ní jèsà mọ́dù apànàdà ìjèsà ìrídìí ìsànà ilé ẹ̀rú ọmọ wa ti múná rògbò. ọmọ tẹ́nigbọ́ ọ̀la ọmọ nílò òbí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. mo ní ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń sin tòlótòló ẹrú lu yẹn á sin pẹ́pẹ́yẹ. mo ní bẹ́ẹ̀ ni lọmọ lọ́sìn yẹn bá rí ẹra fún mi.
mo ní tó fi kan ọmọ kékeré ìlú yẹn wuyì púpọ̀ lójú ogun ní fọ̀ǹdà Mọ́kọ́lá mo mọ bí wọ́n ti ń kí àwọn baba ńlá baba rẹ̀ tí wọ́n fi ń kówó jáde lápò mo mọ bí wọ́n ti ń kí àwọn baba ńlá baba rẹ̀ tí wọ́n fi ń kówó púpọ̀ fún ni mo ní ó máa gbọ́ o mo ní ó máa gbọ́ o mo ní ṣe bẹ́ẹ̀ ìlọ́mọ òkúta kan gbá kan òkúta méjì gba méjì òkúta mẹ́ta gba mẹ́ta òkúta mẹ́rin gba mẹ́rin òkúta márùn gba márùn òkúta mẹ́fà gba mẹ́fà òkúta méje gba méje òkúta mẹ́jọ gba mẹ́jọ òkúta mẹ́sàn gba mẹ́sàn ọmọ òkúta mẹ́wàá o ọmọ òkúta mẹ́wàá o mo nẹ́ni sòkúta mẹ́wàá ló ṣẹ̀rú pé ọmọ lánìrọ̀ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ mo ní bẹ́ẹ̀ máa gbóhùn ẹnu mi mo láwọn àgbàlù yín wọ́n sásọ sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí àwọn olówó lu yín wọ́n sásọ sí ọgbọ̀lọ ìtàwọn ekígbẹ́ ọlọ́sàn níran tó ti wá mo lọ́mọ alálùbáríkà mo lọ́mọ alálùbáríkà ló ti lú rẹ̀ wá o mo ní máa gbọ́ o mo ní máa gbọ́ o máa gbóríkì lé bàbá tó bí ọ̀dọ́ ọmọ gangan mo náwọn ìjẹsà mọ́dù apànìyàn ọmọ ẹlẹ́ni àjẹkọ̀ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ìjẹsẹ̀ rídì sáná ilé ẹ̀rú lọmọ wá sí múnároko mo ní bẹ́ẹ̀ ni ọmọ wọ́ ọmọ ẹkùn aláǹgbọ́ ọmọ agbókù ọmọ àfigbàgbàrà jẹ ni mọ́lẹ́ bí kọ̀dí adìyẹ aka ìtaragba mo ní aka ìtaragba o mo ní ṣe bẹ́yìn lọ́mọ àmàgògò mẹ́mu mo lákàrà lẹ fi ń sọdún ìlóró nílẹ̀ ìgbàjọ mo lọ́ba mẹ́wàá ló ń tilẹ̀ olúfẹ́ òǹdáyé bọ̀ mo ní já òkè ni wọ́n gbé dúró nílé bàbá tó bí ọlọ́mọ gangan mo lára mọ̀kọ́ délé yín àjèrò òun délé yín ọ̀rọ̀gún àga bẹ́ẹ̀ ọ̀rọ̀gún ilé ìlàmú ní gbogbo wọn ló délé gbàjọ ọmọ olóró ọmọ amágogo jẹun mo ní máa gbọ́ o ti sọdún èyí náà wàá sẹ́mi ìlágbọ́ ọlọ́run ọba mo láyé ló ń bínú kan tí wọ́n sọ kan sómi ayé ló ń bínú iyọ̀ tí wọ́n dáyọ̀ sépè ayé ló ń bínú ẹ̀dùn tí wọ́n ṣẹ́dún nìkan mo láyé ò wá ní bínú rẹ̀ tayataya tọmọtọmọ tẹbítẹbí lágbọ́ ọlọ́run ọba iwájú báyìí lọ́pẹ́ bíi tiré sí mo ní iwájú ló mọ̀ lọ oníjábọ̀ onírèlé onídẹnilé onítí onítẹ́ òwá ní gbọ́ mo náà wá ní gbogbo ìyá lágbọ́ ọlọ́run ọba òní tẹnugbó bí ọlágbára ṣe dùn mọ́ mo ní from tianke voices we wish happy birthday o long life and prosperity o